Abimbola Ashabiade gbéra nílẹ̀ kó dìde. Ọmọ wọn lẹ́gbàá lákẹjọ bí ọmọ wómùwómù lóró òkùnkùn kele yín. Ọba márùn níbẹ̀ lóde Ẹ̀gbá lákè márùn ló dádé márùn sí ìjọba ṣèyí sàmọ́dọ́dún ayọ̀ lẹ́sí ìmọ̀ ṣe. Kò ní jáse mọ́ o. Aláṣàbí wà pẹ́ láyé, Aláṣàbí wà pẹ́ o. Kò rí jẹ́ o rere ọjà jẹ́ Aláṣàbí wà pẹ́. Aláṣàbí wà pẹ́, Aláṣàbí wà pẹ́ o. Kò rí jẹ́ o rere ọjà jẹ́ Aláṣàbí wà pẹ́. Sakọ sí wọn ò kan lè mọ bọ́dún ẹ lóde. Sakọ sí wọn ò kan lè mọ bọ́dún ẹ lóde. Àṣàbí sakọ sí wọn ò kan lè mọ bọ́dún ẹ lóde. Sakọ sí wọn ò kan lè mọ bọ́dún ẹ lóde. Ìbálòdé tó ní o Okikiolaakewi mórí ìbà fọlọ́wọ́n ọba dániwálé ayé o. Mọ̀mọ́ mi Àṣàbí mọ̀ dákọ̀jọkọ̀jọ lọ òní ní sọ̀jọ́ bìrì àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ọ̀rẹ́ ọdọọdún láàárọ̀ rògbò, ọdọọdún lára Hausa, ọdọọdún láàárọ̀ mọ̀bì lórí àtẹ̀bí ọdún bá ti dé ní pérégún mẹ́wàá tutù wálé ayé. Ó ti sọdún èyí kórìjọ sẹ̀mí tówó tọmọta ìtètè níkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Ó wá ní tètè kú mo ti rojú ọ̀la lójú rẹ̀. Mama Okikiolaakewi mọ gbódù ẹnu mi lọ mama Kórèdé o. Mama Tòkunbọ̀ bó ti wá wù kó pẹ́lẹ́ ayé tó. Aláwùrà bí oníjó tanamọ̀ sáré ọmọgbà rẹ̀ ti dùn ọlọ́run oníjó pa ọlẹ́kùn. Bàbá mi Adémọ́lá ọba àdélé nídìí ló pé mi lórí àgọ́ ó lónìí ní sọjọ́ bí rẹ̀. Ó ní kó sọdún owó kó sọdún ọlá kó mọ fọdún eléyìí sópin. Adúmáradá rẹ̀ wà lóbìnrin ní sọjọ́ bí ló ní kí n bá wọn kí ọ. Wọ́n ní ń bá wọn relé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọ̀wá gbéra nílẹ̀ kó dìde ó dìlé àwọn bàbá rẹ̀. Ọmọ alákẹjọ bí o. Alákẹjọ bí èrò Ẹ̀gbá ọmọrò lọ́tà. Ẹ̀gbá mọ̀ ní sàbí ọmọ agbóhùngbà kàlọ́ mẹ́rin jogún ọ̀la níyìn. Ọ̀sílẹ̀kùn palẹ̀kùn dé ọmọ rí bí òògùn lójú ògùn Ẹ̀gbá lákẹ́ Ẹ̀gbá lòkúrè ṣe mọ̀ wò yíra nílé yẹn. Ọ̀rí mọ̀mọ́ mi Àṣàbí mọ̀ gbódù ẹnu mi lọ. Adé orí Ẹ̀gbá ṣèkété wéré tó tẹ̀rùn ànádà. Ará ake máa jó níyìn, ará ake máa jó níyìn, máa jó gbẹrú níyìn ó máa jó gbẹ ọkọ̀ tó rẹrú ní sinmi ẹ̀kọ́ lè sin nìyàn. Ẹ̀gbá méjì lè jara wọn níyàn nílé yín. Bí kan bá ní báyìí sí ẹ̀kejì àti ní bá wà nílé Alákẹjọ bí èrò Ẹ̀gbá ọmọrò lọ́tà. Ọmọ agbójó lọ́wọ́ ogun, ọmọ àtàbà túbọ̀ olóró tí fọwọ́ àlejò pọ̀nù nílé bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ ọmọ Aláké Fọlájagun, Ẹ̀gbá Fọlájà wọ́n fètè jà nínú ilé àwọn bàbá rẹ̀. Ẹ̀yin lọ́mọ onígbẹ̀dú àlùlà. Ẹ̀gbá nìyàn ọmọ onígbẹ̀dú àlù lówó lọ́wọ́ lé bàbá tó bí ọlọ́mọ. Ọba márùn níbẹ̀ lóde Ẹ̀gbá Láké. Márààrún ló dádé márààrún sì jọba. Olúbàrà ọba ní, Àgbùrà ọba ní, Ọ̀sẹ̀lẹ̀ ọba ní, Olówó dúdú ọba níṣe. Alákẹjọ bí ẹ̀rọ Ẹ̀gbá kọ́ sí bàbá ń bẹ̀ lálàáfíà ara. Ẹ̀gbá parapọ̀ wọ́n di ìlú ńlá. Ọ̀rẹ́ ọjọ́ wọn ọjọ́ ní jẹ́ ooo. Ọjọ́ wọn ọjọ́ ní jẹ́ mo ní ẹ wá foro yán mi lé yín. Bàbá yín ní ngóyán lẹ́bẹ́, wọ́n ní ro kàkàn mi ní jọjọ. Mo góyán lẹ́bẹ́, mo ro kàkàn mi ní jọjọ. Kàkà kan foro yán mi lé yín pẹlẹbẹ gilẹ̀ gbélé mi lọ́wọ́. Ó tún dẹ́lẹ́ èkejì ẹ̀wẹ̀wẹ̀. Mo ní ẹ wá foro yán mi lé bàbá tó bí ọlọ́mọ. Ẹni ngóyán lẹ́bẹ́ kí n ro kàkàn mi ní jọ. Mo góyán lẹ́bẹ́, mo ro kàkàn mi ní jọ. Kàkà ká ẹ foro yán mi lé yín pẹlẹbẹ gilẹ̀ gbélé mi lọ́wọ́. Àṣẹ wọ́mu lóró òkè ooo. Nàmúnàmú lóró òkun. Ọ̀rọ̀ tí ó bá dún wọ́mu tí ó bá dún wọ́mu abòrò lọ nílé bàbá tó bí ọlọ́mọ ní. Ọ̀rì àwọn gbọ́ngọ́mọ rẹ̀ sábẹ́
kọ́mọ rẹ̀ sábẹ́ Olúmọ àṣeyí sámọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ sí ọdọọdún ló mọ̀ bí ọbẹ̀ níbẹ̀ su ìran àtẹlẹsẹ̀ wá sí mọ̀ bẹ́ẹ̀ náwó bó ti wá wù kó pẹ́lẹ́ ayé tó aláwùrà bí oníjó dáná mọ̀ sáré ọmọ tọrọ oníjà fi ọ tọrọ fáráyé ògbó onígbàdí ọwọ́ rẹ̀ dànù àṣeyí sámọ́dún ọdún owó ọdún ọlá ọdún yìí ló sì mọ̀ sí ọ̀rẹ́ àgbẹ̀sẹ̀ tá a gbére lé o alùkò mi ṣe tó rè kó sùn lékelèké ṣe tó rè kẹfùn bẹ́ẹ̀ mọ mi ṣe gbóhùn ẹnu mi ní bẹ́ẹ̀ mọ̀ ṣe jí ọ lọ́bẹ̀ èmi náà lòkìkí olóhùn àdán ti gbére kayere ní mọ́gùn ní mi ara làgbẹ̀dẹ.